Àdúrà mi fún ọ ni wípé Olúwa yóò fún ọ ní ẹ̀mí ọgbọ́n, ẹ̀mí òye, ẹ̀mí ìmọ̀, ẹ̀mí ìmọ̀ràn láti mọ ohun tó kàn láti ṣe nínú ìrìn àjò ìgbàgbọ́ rẹ. Nínú ìwé wòlíì Àìsáyà, orí kọkànlá, Isaiah chapter 11, èèkàn kan yóò sì jáde láti inú kùkùté Jésè wá, ẹ̀ka kan yóò sì hù jáde láti inú gbòǹgbò rẹ̀. Ẹ̀mí Olúwa yóò sì bà lé e, ẹ̀mí ọgbọ́n àti òye, ẹ̀mí ìgbìmọ̀ àti agbára, ẹ̀mí ìmọ̀ràn àti ìbẹ̀rù Olúwa. Òórùn dídùn rẹ̀ yóò sì wà ní ìbẹ̀rù Olúwa. Òun kì yóò sì ṣe ìdájọ́ nípa ìrí ojú rẹ̀, bẹ́ẹ̀ ni kì yóò dájọ́ nípa gbígbọ́ etí rẹ̀. Ṣùgbọ́n yóò fi òdodo ṣe ìdájọ́ tálákà, yóò sì fi òtítọ́ ṣe ìdájọ́ fún àwọn ọlọ́kàn tútù ayé. Òun ó sì fi ọ̀gọ̀ ẹnu rẹ̀ lu ayé, òun ó sì fi ìmí ètè rẹ̀ lu àwọn ènìyàn búburú pa. Òdodo yóò sì jẹ́ àmùrè ẹ̀gbẹ́ rẹ̀, àti òtítọ́ àmùrè inú rẹ̀. Torí àkókò mi, bá kà á dé ẹsẹ̀ ìkẹsàn, ṣùgbọ́n ibi mò ń lọ ó jìnnà, a ò sì rọ́jọ́ mú solókùn. Mo fẹ́ sọ̀rọ̀ lónìí lórí ohun tí mo pè ní ìmọ̀ràn ni tàbí àmọ̀ràn ni. Counseling ni mo mú wá. Counseling yìí ó sì wà fún àwọn ọmọ Ọlọ́run tòótọ́. Lótìítọ́ níbi tí mo ti kàwé, ó sọ̀rọ̀ nípa Jésù Olùgbàlà, àwọn nǹkan tí a ó rí nínú rẹ̀. Gbogbo ohun tí mo sì kà yìí ló jẹyọ nínú iṣẹ́ àti ìṣe Jésù Olúwa wa nígbà tí ó wà lórí èèpẹ̀. Ọgbọ́n, òye, ìmọ̀, ẹ̀kọ́ àti ìdájọ́ lórí ènìyàn búburú àti ìwà búburú. Ó sì kọ́ àwọn ènìyàn tí wọ́n ní láti mọ̀ nípa ìjọba Ọlọ́run, ọ̀nà sí ìyè àìnípẹ̀kun, bí Kìrìsìtẹ́nì ṣe lè gbé nínú ayé láì farapa, bó tilẹ̀ wà láàárín àwọn àmọ̀tẹ́kùn, àwọn kìnìún, àwọn ìkookò àti àwọn bíàrì tá a ṣá lọ́gbẹ́ tí wọ́n sì ń wá ẹni tí wọ́n ó jẹ níyà tàbí tí wọ́n ó pàjẹ́ láti fi gbẹ̀san oró tí wọ́n dá wọn. Jésù Olùgbàlà kọ́ wa ohun tá a gbọ́dọ̀ mọ̀ láti ṣe, bí a ṣe ní láti tutù bí àdàbà tí a ó sì gbọ́n bí ejò. Ejò kan bẹ ńlẹ̀ Yorùbá, bó bá tẹ̀ lórí mọ́lẹ̀ kò ní sọ̀rọ̀, bó tẹ̀ láàrin mọ́lẹ̀ kò ní sọ̀rọ̀. Ṣùgbọ́n bó bá ṣèṣì tẹ ìrù rẹ̀ mọ́lẹ̀, o ò ní mọ̀ pé ẹni tó jẹ́ ǹtù náà ó lè bu ni sán. Ọ̀ká là ń pè, ọ̀ká. Bóyá o tí gbọ́ rí nínú orin pé ẹni tó bá tẹ ìrù ọ̀ká mọ́lẹ̀ yóò rí ìjà ejò. Jésù wípé ká tutù bí àdàbà, ká sì gbọ́n bí ejò. Àmọ̀ràn ni. Mo ń dún jáde lónìí gẹ́gẹ́ bí ẹni tí a fi iṣẹ́ rán, ẹni tá a pàṣẹ fún àtúntò àti àtúnṣe ìgbé ayé Kìrìsìtẹ́nì kọ̀ọ̀kan tó bá mi pàdé. Ṣọ́ọ̀ṣì kọ̀ọ̀kan tí bá ní àǹfààní láti lọ fún ìdánilẹ́kọ̀ọ́, fún iṣẹ́ ìjìrì ọkàn tàbí ìsọjí ìta gbangba, wípé kí n dún jáde gẹ́gẹ́ bí wòlíì. Àṣà àti kọ́ ní ọ̀rọ̀ Ọlọ́run wípé níbi tí ìran wòlíì kò sí, àwọn ènìyàn á yapa. Tí ò bá ti sí káìkáì, tí ò sì sí ẹ̀kọ́ tó jinlẹ̀ kóóró, àwọn ènìyàn á yapa, wọn ò ní mọ ohun tó kàn láti ṣe nínú ẹ̀mí. Àmọ̀ràn ni o, ní ìwàásù tó ń gbọ́ lẹ́nu mi yìí, ó wà fún ọ, ó wà fún mi àti ẹnì kọ̀ọ̀kan tó pinnu láti mórí délé nínú ìrìn àjò yìí. Ìrìn àjò ìgbàgbọ́ ó léwu, ó sì burú, ó ṣòro rìn. Ọlọ́run ní ràn ni lọ́wọ́. Lóòrùn nínú ìgbàgbọ́, ẹ̀kọ́ kò sojú mímu fún ẹnikẹ́ni. Kò sojú mímu fún ẹnikẹ́ni, pàápàá jùlọ láàárín agbo ìgbàgbọ́ lóde òní. Àyàfi ẹni tí ó bá ń ṣọ́ra. Mo jókòó, mo ronú nípa ìgbàgbọ́ tí mo bá lọ́wọ́ àwọn baba ńlá wa in the 80s. Mo wá ń compare ẹ̀ tí ìgbàgbọ́ tó ń bẹ lóde ìsìn. Mo wá rí i pé ìyàtọ̀ gédégédé gbáà ní ń bẹ láàrin wọn. Ó ṣe àwárí wípé oorun
ó jìnnà sí ikú. Ìyàtọ̀ tó ń bẹ láàrin ìgbàgbọ́ 80s àti ìsìn ṣe ló dàbí ká máa fi oorun wé ikú. Ọ̀gánmọ̀ tó yọ ní o, tó lóun ó fọwọ́ kan oòrùn, ẹbí ìran baba ńlá baba kú rẹ̀ kan ṣááyájú sóòrùn rí ní. Ọ̀gánmọ̀ yóò yọ bí ẹni pé kò ní tẹ̀, kó béèrè lọ́wọ́ àwọn ará àṣáájú èyí tó fà á tí wọ́n fi padà juwọ́lẹ̀ fún oòrùn. Bákan náà, ibi tá a dé dúró lónìí, bí èèyàn ò bá mọ ohun tó kàn láti ṣe, kó sì béèrè ọ̀nà lọ́wọ́ àwọn tó yé, àfàìmọ̀ kó má ṣìnà jìnnà ní èròǹgbà wípé ojú ọ̀nà ń lòún wà. Ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́, tí ìrírí ìgbàlà yín sì dájú ní tòótọ́, ẹ wá gbàmọ̀ràn lẹ́nu àgbà kí ìrìn àjò yín nù gbàgbọ́ má bàa padà já sí iṣẹ́ ẹ̀ṣẹ̀, kó má bàa di àrìndànù pángolo tí ò nítumọ̀. Bí ìyà ńlá bá gbéni sánlẹ̀, kéékèèké a máa múni gùn. Ṣé bí ebi ń pa mí ò ṣe dọ́gbọ́n sí Yorùbá wí, àkàsọ̀ ẹ̀kọ́ ń lo ògùn ẹ̀. Tá a bá sì gbé ọ̀lẹ ńjà, ńṣe là ń mú délé. Pátápátá là fọ́jú o, kò bọ́ la sì dẹ́tẹ̀, ojú àfọ̀ọ̀fọ́ tán, ìjà ní ń dálẹ̀. Lónìí, ọ̀rọ̀ mi ṣe bí òwe sí ọ, nítorí wípé àgbàlagbà tí ò bá ti kẹ́hùn sọ̀rọ̀, dandan ni o, yóò kẹ̀tàn sáré. Pọ̀n là ṣẹ̀fọ̀n, bí ó bá somi kó somi, bí ó bá ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀. Torí wípé èmi kéńkélé tí àwo gbẹ̀gìrì ní o, ìní ajá nínú ajá máa jọ ń lọ ọjà, ìbójú bá kú ọ, ṣé ọkàn lè kú o. Àwọn nǹkan tí mo ti rí, tí mo ti gbọ́, tí mo ti mọ̀, tí mi pàápàá ti wà ní wàásù sẹ́yìn, tí mo ò sì rí wọn mọ́ ní agbo ìgbàgbọ́ lónìí, ó ń ṣe mí kámi láti ṣe lálàyé fún àwọn elétí ọmọ tó fẹ́ rin àrìn yìí nínú ìgbàgbọ́. 12 ni àwọn ọmọ ẹ̀yìn tí Jésù pè. Láàrin 12, ìkan sọnù torí pé kò gbọ́ràn. Wọ́n kọ́ ṣùgbọ́n kò gbẹ̀kọ́. Wọ́n bá wí, ó korò ojú sí ìbáwí. Wọ́n ṣe ìkìlọ̀ fún, ó fapá jánu. Yorùbá sọ pé oríṣi ọmọ méjì ní ń bẹ ńlẹ̀ Yorùbá, àbí ìkọ́ àti àkọ́gbà. Tó o bá bá ìwàásù yìí pàdé, tó o gbọ́ tán tó o sì gbégbèsè lórí ẹ̀, ọ̀rọ̀ rẹ kìí ṣe àbí ìkọ́ mọ́ o, ọ̀rọ̀ rẹ ti di àkọ́gbà. Ìyà ńlá ló gbé èmi sánlẹ̀ báyìí nínú ìgbàgbọ́ tí kéékèèké fi ń mugùn. Ọ̀pọ̀lọpọ̀ tá à ń wò gẹ́gẹ́ bí ẹni tá a gbé ojú okùn lé lọ́wọ́ ní àjẹni àgbà. Tó o bá lọ́rùn lọ, tó o sì fẹ́ kí ìgbàgbọ́ rẹ kó mọ́yán lórí, o ò fẹ́ fi ìgbàgbọ́ pìtàn aburú kó o tó jáde kúrò láyé, wò ó, wábì kan fìdílé. Mo ní àmọ̀ràn fún ọ. Bẹ́ẹ̀ni, mo ní àmọ̀ràn gidi fún ọ. Gbogbo ènìyàn nǹkan ní ò rọrùn wọ̀ o. Mo gba Jésù ní Olúwa àti Olùgbàlà. Mo fi ẹ̀mí mi lé lọ́wọ́. Mo lórúkọ inú ìwé ìyè, hallelujah, ògo àwọn áńgẹ́lì ń yọ̀. Bẹ́ẹ̀ náà lórí. Àmọ́ tó o bá kẹ́kọ̀ọ́ níbi tó yẹ kó o ti kọ́, kó o sì dì í mú ṣinṣin títí tí wàá fi ayé sílẹ̀. Bẹ̀rẹ̀ ìrìn àjò ìgbàgbọ́, ó lè dùn, ó lè dá, ó lè wúni, kó sì mú èèyàn lójú. Ṣùgbọ́n òpin ìgbàgbọ́ ó ṣe pàtàkì ju ìbẹ̀rẹ̀ rẹ̀ lọ. Nítorí pé òpin ní èrè wà, òpin ní ìbùkún wà. Ní òpin ìgbàgbọ́ láti máa ń gbadé, kò ń ṣe ìbẹ̀rẹ̀ ìgbàgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbàgbọ́ tó sì wà lóòrùn òní, ìgbàgbọ́ wá gba gúgúrú, wá gbẹja, wá gba dùndú, wá gba àádùn, wá gba rèké, wá gboyin àti gúdígudì. Ẹni ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ ayé òde òní tí kò sì túrun kan báyìí lára Sátánì. Tó o bá mórí délé nínú ìgbàgbọ́, ó jẹ́ wábì kan fìdílé kí n bá ọ ní gbólóhùn. Àwọn Yorùbá wí pé bí ọmọ ìyá méjì tó ti bàlágà
tán bá wọnú yẹ̀wò pé àwọn fẹ́ bá ara àwọn sọ òótọ́ ọ̀rọ̀, àwọn sì lò bí wákàtí kan tàbí wọ́n lò bí ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún, tán sì padà jáde tán bu ẹ̀rín jẹ, tán gbé ẹ̀rín lólókìtì. Ẹ gbọ́ bí Yorùbá ti wí ni, wọ́n ní pé wọ́n tanra wọn ni pé wọn ò bá ara wọn sọ òótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni mo fẹ́ bá ọ sọ nínú ìwàásù yìí. Má jẹ́ ara rẹ̀ ó kọ̀ o. Ẹni tí ara rẹ̀ bá ti kọ̀ òtítọ́ kò ní padà ní ìtumọ̀ nínú ìgbàgbọ́ tó lóun gbé dání, nítorí pé òtítọ́ ní ìgbàgbọ́, òtítọ́ la ó sì ṣe ní ọ̀run. Mo ń tẹ̀ ẹ́ mọ́ ọ létí pé tó o bá lọ́run lọ, tí o sì fẹ́ fi ìgbàgbọ́ pìtàn aburú kó o tó jáde láyé, wàá wábì kan fìdílé, torí pé mo lọ́rọ̀ bá ọ sọ. Gbogbo ènìyàn kọ́ ni àmọ̀ràn mi wà fún nínú ìwàásù tó ń gbọ́ yìí o. Àmọ̀ràn tó ń bẹ nínú ìwàásù yìí ó wà fún àwọn tó fẹ́ mórí délé, àwọn tó fẹ́ rí ọ̀run wọ̀, tó fẹ́ délé sinmi lẹ́yìn ìrìn àjò ráńpẹ́ inú ayé yìí. Àwọn orin kan wà látijọ́ tá a máa ń kọ pé ìrìn àjò kúkúrú ńláyé, ìrìn àjò kúkúrú ni a ò gbọ́dọ̀ fi bá ayọ̀ ayérayé ológo jẹ́. Ìrìn àjò kúkúrú ni. Nínú orin mi ẹ̀wẹ̀, ó wí pé ní ìgbà tó bá dé, ní ìgbà tó bá dé, a ó gbé àìkú wọ̀, a ó sì gba adé mímọ́. Mo rántí ní ìgbà tí Reverend Nicholas Ọ̀ṣámẹ́yàn tí wọ́n wá ṣe ìsọjí ní ìlú wa ní 1975. Ẹnu wọn mo ti kọ́kọ́ gbọ́ orin yìí. Wọ́n wí pé kárìíra lọ́run ń ló dùn jù, kò yẹ ká fi ayé yìí ṣe àrímọ́. Kárìíra lọ́run ló dùn jù, kò yẹ ká fàyè yìí ṣàrímọ́. Kárìíra lọ́run ló dùn jù, kò yẹ ká fàyè yìí ṣàrímọ́. Látìgbà náà títí dìsìn n ò gbàgbé orin náà, torí wípé orin ọ̀run ni. Tẹ́rí àwọn orin tí ò nítumọ̀, orin ìdárayá, orin mímú orí ẹni wú, orin òfegè nínú ìgbàgbọ́, má bá kọ tó gba yìí fún sáà kan kó tó mọ ohun tó ń ṣẹlẹ̀, yóò wọmi, yóò pòórá, rabọ̀rabọ̀ àti èéfín rẹ̀ tàbí eérú rẹ̀ gan a ò ní rí mọ́, torí pé ó ti bá ayé lọ. Ohunkóhun tó bá ti jẹ mọ́ ti ayé yóò bá ayé lọ ni, ṣùgbọ́n èyí tó bá ti jẹ́ ti ọ̀run yóò dúró títí. Ayé ń kọjá lọ, ọ̀run wà títí. Ayé ń kọjá lọ, ọlọ́run wà títí. Ayé ń kọjá lọ, iṣẹ́ àti ìṣe ọlọ́run ó ń bẹ digbí. Kárìíra lọ́run ń ló jà jù, kò yẹ ká fi ayé yìí ṣe àrímọ́. Èèyàn mélòó ló gbé ilé ayé mọ̀ ńgbà kan? Èèyàn mélòó ló wà kù báyìí? Àwọn tó kú nígbà tí wọ́n kú, ṣáwọn mọ̀ pé àwọn ò kú ni? Wọ́n mọ̀ pé àwọn ò kú. Wọ́n dé bus stop wọn, wọ́n sì lọ. Bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, ìgbà kan ń bọ̀ wá tẹ́mi náà ó dé bus stop tèmi tí n ó bọ́lẹ̀, tí n ó kọjá lọ. Bẹ́ẹ̀ bá ní láti tún gbọ́ ohùn mi yálà nínú kásẹ̀tì àbí fídíò, àmọ́ pé ẹ ó tún rí mi lórí èèpẹ̀ ó di láéláé pọ́ngbá, mo ti kọjá lọ nìyẹn. Bí ìtàn ènìyàn ṣe rí nínú ayé nìyẹn, bí Ọlọ́run ṣe dá ni. Torí náà a wá ilé ayé láti ṣe exam ìjọba Ọlọ́run ni. Ìgbà ò lọ títí nínú ayé yìí. Ibi ìsinmi, ibi àgbé kò sí nínú ayé yìí, kò lọ títí. Fúngbà díẹ̀ ni, 20 ọdún, 30 ọdún, 100 ọdún a ó fàyè lẹ̀. Àmọ́ ọ̀run kò ní ìgbà, kò ní àkókò. Ẹni ó bá ti débẹ̀ láéláé kà á kúrò ńbẹ̀ títí láéláé. Yálà ọ̀run àlàáfíà tàbí ọ̀run pákáleke, ọ̀run ìbànújẹ́,
ọ̀run ẹkún, ọ̀run òṣè, ọ̀run àbámọ̀, ọ̀run báwo mo ṣe ṣe é tí tèmi fi wá rí báyìí. Wo ojúlówó ọmọ Ọlọ́run tó fẹ́ dé ìjọba Ọlọ́run. Torí èmi tí mò ń sọ̀rọ̀ yìí pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ó dé díẹ̀ lógójì ọdún tí mo fi ayé mi fún Jésù. Bàbá ń sọ̀rọ̀ nípa àwọn tó bá ìgbàgbọ́ díẹ̀ ní Nàìjíríà, mo jẹ́ kan nínú wọn. Torí náà èmi náà lè sọ̀rọ̀ ní ìsìn gẹ́gẹ́ bí àgbà nínú ìgbàgbọ́ láàyè ara mi. Mo ní bàbá nínú Olúwa tí ò tí kú, Ọlọ́run yóò sì dá ẹ̀mí wọn sí lálàáfíà. Ṣùgbọ́n èmi pàápàá mi ò kí ń ṣe mèjìsín tó bẹ́ẹ̀ tàbí jù bẹ́ẹ̀ lọ mọ́ nínú ìgbàgbọ́. Ọ̀rọ̀ àgbà náà ń bẹ lẹ́nu mi. Mo mọ ọ̀nà náà pẹ̀lú oore ọ̀fẹ́. Mo bá ọ̀nà náà pẹ̀lú oore ọ̀fẹ́. Mo ti ń rìn ó fẹ́ pé 40 ọdún báyìí. Lọ́dún tó ń bọ̀ yóò pé 40 ọdún ṣagiliti tí mo ti fi ayé mi fún Jésù tí mò ń rìn ní ọ̀nà náà, ọ̀nà ìgbàanì. Wo àmọ̀ràn tí mo mú wá lónìí fún ọ, ó pín sóríṣiríṣi. Àkọ́kọ́ nínú rẹ̀ ni wípé tó bá jẹ́ pé o fẹ́ rí ọ̀run wọ̀ lóòótọ́, wo ṣọ́ọ̀ṣì lọ o. Kì í ṣe gbogbo ṣọ́ọ̀ṣì ló lè lọ o. Wo ṣọ́ọ̀ṣì lọ o. Tí o bá fẹ́ kẹ́ran mérò, tó o fẹ́ dèrò ẹ̀yìn, o ò fẹ́ gbégbó ẹ̀yìn, o ò sì fẹ́ sọnù nínú ìgbàgbọ́, wo ṣọ́ọ̀ṣì lọ o. Kò ń ṣe gbogbo ṣọ́ọ̀ṣì ló lè lọ o. Kò ń ṣe gbogbo program ló lè họ́nà o. Kó o sì jáde kúrò nínú gbogbo ṣọ́ọ̀ṣì tí ìwàásù dídé ìjọba Ọlọ́run ò ti ká wọn lára, jáde kúrò ńbẹ̀. Àwọn ṣọ́ọ̀ṣì tó ti ń pàtàn àsọtẹ́lẹ̀ ká máa ríran every time, ó jẹ́ jáde kúrò nínú ẹ̀ kó wá ṣọ́ọ̀ṣì tí ìdánilẹ́kọ̀ọ́ tó yè kooro wà kó má bàa sọnù. Wàá sì sá fún ìwàásù lórí owó, lórí ọrọ̀ àti ìgbádùn ayé lásán torí kò nítumọ̀ lẹ́yìn ikú. Má ṣe fi gbogbo pásítọ̀ ṣe baba nínú Olúwa o. This one is my father in the Lord, that one is my father in the Lord. Wàá ṣìnà. Máa yẹ ara rẹ wò nínú ìgbàgbọ́. Máa ṣe àfẹ́rí àwọn nǹkan tó ń bẹ ní òkè ọ̀run ju tinú ayé lọ. Ìwàásù ìwà mímọ́, ìbániwí àti ìkìlọ̀ kò gbọdọ̀ sú ọ tó bá fẹ́ rọ́run wọ̀. Kó o sì ṣọ́ra kí o sì kún fún àdúrà nítorí oorun ẹ̀mí sísùn àti ewu ìgbà ìkẹyìn àti ewu ìgbà ìrọ̀rùn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ìrọ̀rùn ni ló ti dé bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọlọ́run ní ìsìn. Wọ́n sùn, wọ́n ń watọ́, wọ́n sùn tọwọ́ wọn jábọ́, wọ́n sùn wọn ò ríran mọ́, wọ́n sùn èṣù olódekùmágolo fún wọn. Ìgbàgbọ́ wọ́n fi ń pìtàn aburú, wọ́n sì ń rẹ́rìn nídìí ẹ̀. Ihun tó yẹ ká máa torí rẹ̀ sunkún, wọ́n fi ń rẹ́rìn. Kò yé wọn ní. Wàá ṣọ́ra, wàá sì kún fún àdúrà. Máa yẹ ara rẹ wò, wàá kún fún àdúrà kó o má bàa sun oorun arárọ̀mí. Wàá kún fún àdúrà kí ewu ìgbà ìkẹyìn má bàa gbé ọ lọ. Mò ń gbà ọ́ nímọ̀ràn ní o, gẹ́gẹ́ bí n tí mo kà nínú ìwé wòlíì Àìsáyà orí 11 ẹsẹ̀ 1 sí 5 tó yí ọ. And I really want to communicate with my English-speaking audience in this message before I round it up. Listen to me. If truly you want to make the kingdom of God and you don't want to perish, you don't want to backslide, you've got to regulate your activities on social media. You must remain disciplined and focused and rugged in the things of God. Then increase your daily spiritual devotion and commitment. Don't get tired of the ancient landmark. Reduce your Christian activities and concentrate on your spiritual life. How you will know God better, serve God larger, and become deeper in the things of God. Remember, activity is not spirituality. You can be happy and yet you are not holy. Yes, hold prosperity messages with a loose hand. If you truly want to make the kingdom of God, guard against false spiritual comfort and keep on burning the bridges behind you. Every bridge that can lead you back to sin, back to the world,
back to Satan, back to your vomit. You burn it completely. Looking up to Jesus, the author and the finisher of your faith, who for the joy that was set before him endured the contradictions of the cross, even unto the end. And now Jesus is on the throne, waiting for you and waiting for me. Keep on burning the bridges behind you, the bridges of sin, the bridges of compromise, the bridges of spiritual lethargy, the bridges of spiritual backsliding. You don't look back like Mrs. Lot, because the end is already here. You don't have much time to waste any longer. He that will come, and he will not tarry again, according to the scriptures. Keep on burning the bridges behind you. Refuse to go back to Egypt for help. Every help that the devil prepares for you in Egypt is meant for your total spiritual annihilation. He wants you annihilated. He wants you to perish. And that's why he's bringing such a help unto you. You must be full of wisdom, knowledge, and understanding, and the teachings of the scriptures that can make you wiser than the antics of the enemies and the gimmicks of your Christian attackers. On a daily basis, the devil is after your soul, strategizing and devising ways to ensnare you. If you sleep in this Christian race, you fall into his hands, and he will never hesitate to kill you spiritually. Every attempt that the devil is making across your Christian life is to ensure that you die halfway in this Christian life. He does not want you to make heaven. You see, Satan had tasted the glory in heaven before. He was one time in heaven, and he knew the glory of heaven, the beauty and the grandeur of heaven. But when he went astray through pride, and the Lord sent him to this world, he decided to corrupt the work of God and the image of God. And right from that time, he made a solemn vow that no single human being will eventually get to glory again. If eventually you and I get to heaven, the devil will be so surprised. It is the determination of the devil to ensure that he will give us the wisdom of this world, the goodies of this world, to replace our thirst and desire for the kingdom of God that is coming. Keep on burning the bridges behind you, and then you live a rapture-ready life. Stop preparing for the rapture and start living for the rapture. Live prepared for the rapture. And refuse to backslide. Refuse to look back. Things may be hard for you, yet refuse to backslide. Persecution may arise. It is normal. Persecution will come. There is no way you can be serving the Lord in truth and in spirit, and you will not have enough persecution to endure. I wonder these days, the kind of Christianity people are practicing, and there is no persecution, no persecutor around them. It's either they are already backsliding, or they have forsaken completely the tenets of faith, the way of righteous living, and how to keep in touch with the master. Or completely they've gone to embrace the system, the policies, and the customs of the world. And of course, the world will not persecute his own. The devil will never attack another devil. It takes the devil to attack a righteous believer, someone who has accepted Jesus as his personal Lord and Savior. Things may go bad. Things may go haywire. Things may develop a kill leg for you. Refuse to backslide. Things may go hard. Refuse to backslide. Persecution may arise. Refuse to backslide. People may misunderstand you and talk trash concerning your life. Never mind. Keep on looking up to Jesus. Don't look back like Mrs. Lot. Otherwise, you can become another pillar of salt in our time. People may spread untrue stories about you. They may misrepresent your identity. It could be defamation of character. Trials of faith may be many for you. Don't backslide. Don't look back. Don't slow down, because the Lord is coming any moment from now. Listen to me very well. In this Christian race, there is no time to joke. There is no time to drag your feet. The best time to seek the Lord
does not exist in devil's calendar. It is the grace of God that is keeping you and me in this narrow road that leads to the kingdom, and on this narrow road. Yes, you can be on the narrow road and you are no longer in the narrow road. You be on the narrow road physically, but you be in the narrow road spiritually, in your soul, in your spirit, in your relationship with Jesus. Trials of faith might be many for you. Don't backslide. You might sometimes go naked and be destitute of some major needs. Yet, don't look back, don't slow down, don't deny the faith, don't because of that say things you ought not to say. People may accuse you falsely. Hell may break loose around you. Your efforts might not be appreciated enough, yet don't look back. Let nothing debar you from living a consistent Christian life. Uphold the tenets of purity, purity of life, purity of soul, purity of spirit, purity of thought before the Lord, both in secret and in the open. Don't backslide. Don't join them. Don't join the dissemblers. Don't join those who ridicule sound doctrine. Don't join those who ridicule the ancient landmark. Don't join the people who are making jest of holy way of pleasing the Lord. Don't follow them. They may invite you. Never budge. Don't listen to them. Don't follow them. Love not the world. And don't ever love what they are doing. However inviting and compelling it may seem, don't ever love what they are doing. Stand out for Jesus. Hold on to holiness, both privately and publicly. And I believe God is going to help you in the precious name of Jesus. Please don't be tempted to look back. Endure a little more. Endure a little more. Endure a little more. It won't be long again. The Lord will appear to take you to glory. Take your stand with Jesus. Don't go back to the world. The Lord help you. The Lord build you. The Lord lift you up and supply the necessary grace and mercy that will validate your faith and keep you consolidated on the way to the kingdom. God bless you. Meet me again same time next week in Jesus' precious name.